bàbá ẹrú kú. Akọni ènìyàn ni máa jà sọ̀la. Ikú bàbá ẹrú kú. Bó bá máa ti máa ná bí máa jà. Ó máa ti mọ̀yán. Ìgbòho ṣá tó bá rí ṣe tó àlà. Irú mọ́lẹ̀ tó ń jẹ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ọmọ káàárọ̀ oòjíire ẹ mọ̀ kú oríire. Ìgbòho mọ̀rẹ́ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìgbòho mọ̀rẹ́ alágbàdo di ọmọ ata pẹ́tẹ́ ní omi gègèlè lódò sọ ìyá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé gbogbo ọjọ́ kẹwàá oṣù kẹwàá ní gbogbo ọdún lọ́jọ́ bí bàbá wa olóyè Adéyẹmọ Sunday Ìgbòho sà. Májàsọ́lá Àdìsá Adéyọ̀sí ọkọ̀ rọ́pò owó bàbá dámì ẹkùn ọkọ̀ Fúlàní. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá àtọmọ káàárọ̀ oòjíire ó là ń bá bàbá wa yọ̀ lọ́jọ́ ti tòní fún ayẹyẹ tọjọ́ bí wọn. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ọmọ káàárọ̀ oòjíire àti gbogbo ọmọ ẹgbẹ́ àpapọ̀ Yorùbá lápapọ̀ lórílẹ̀‐èdè yìí àti lókè òkun wọ́n ń dá gbogbo ọpẹ́ papọ̀ láti bá bàbá wa yọ lọ́jọ́ ní. Bàbá wa owó kì í rí bí ojú yìí ò ní rí bí lágbára Ọlọ́run Èdùmàrè àti ń bá yín yọ̀ a ò ní bá yín sunkún. Bí ẹni báyìí ló máa ń ṣalátì lẹ́yìn ẹni lágbára Ọlọ́run Èdùmàrè orí yín ni ó máa ṣalátì lẹ́yìn yín o. Ọjọ́ òbí tuntun tẹ́ ẹ tó ń ṣe yìí ẹ ò ní ṣe nínú ìbànújẹ́. Abáyíyọ̀ abáyíjó gbogbo ọmọ ẹgbẹ́ ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá ó ní wọ́n dá gbogbo ọkàn ọpẹ́ papọ̀. À ń bá yín yọ̀ lónìí láti ọ̀dọ̀ Chief Mrs. Koiki Ajia Queen Ara Mrs. Tóyìn Ọláoyè Táíwò Mrs. Kẹ́hìndé Àbẹ̀bí Ìgè Àdùbí Kentos igbákejì ààrẹ ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá Evangelist Olúwatóyìn Àsúbíàró Alhaji Ganiyu Alágbàlá gbogbo wọn ni wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ bíi tòní tẹ̀ tún lè kàn lórí ilẹ̀ alààyè. Wọ́n ní kí n mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín kí n sì mọ̀ kí yín kí n mọ̀ kí yín. Wọ́n ní ẹ ò ní mọjọ́ òní síbànújẹ́ ẹ ní mọ̀ sọ́jọ́ ẹkún ẹ ó mọ̀ dàgbà sí nínú ọ̀la ni. Gbogbo ọmọ ẹgbẹ́ ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá wọ́n kí yín fún tọjọ́ bí yín olóyè Dr. Sunday Adéníyì Májàsọ́lá Àdìsá Adéyẹmọ ọkọ̀ Tóyọ̀sí ọkọ̀ rọ́pò owó bàbá dámì ẹkùn ọkọ̀ Fúlàní ẹ kú oríire. Òṣàdé ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè àgàgà ọmọ tó ti ga mi lábẹ́ bàbá mi lọ. Lẹ́bàá mi rìn ẹ̀ṣá ń gbóhùn erin Sunday Igboho ṣá owó obìnrin. Lẹ́bàá mi rìn ẹ̀ṣá ń gbóhùn erin ọmọdé ẹmọ tẹ̀rí ẹ ó kọjá kéré mi. Nìkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò ó ṣá. Ẹ bá ti rí ó yẹ àgò ó ṣá. Ọmọkùn tó fi torí ó ṣá. Ọmọkùn tó fi tìrù ó ṣá. Nínú àwọn tó rí ṣàdá ní Sunday Igboho ṣá. Akọni ọmọ is a legend of Ajani Májàsọ́lá. Ní kópa jẹ́gun tẹ́rán. Apátápárá ó ṣá. Tó ń para ẹ̀ lájúbà. Ó kọjá ọkùnrin mẹ́ta. Ìṣẹ́gbẹ́ ọkùnrin mẹ́sàn-án. Sunday lọkùnrin gàgà gógó. Májàsọ́lá ju bàbá wọn lọ o. ọ̀rọ̀ ẹ̀ gangan. ọ̀rọ̀ ẹ̀ gangan. Ikú owó. Bàbá dámì lọ́lá. ọ̀rọ̀ ẹ̀ gangan. Akọni Oòduà fún gbogbo Yorùbá o. ọ̀rọ̀ ẹ̀ gangan. ọ̀rọ̀ ẹ̀ gangan. Ikú owó. Bàbá dámì lọ́lá. ọ̀rọ̀ ẹ̀ gangan. Ẹni ẹ pété pèrò ẹ sọwọ́ rẹ̀ délẹ̀. ọ̀rọ̀ ẹ̀ gangan. ọ̀rọ̀ ẹ̀ gangan. Ikú owó. Bàbá dámì lọ́lá. ọ̀rọ̀ ẹ̀ gangan. Àdìsá dé pípele ló pele o. ọ̀rọ̀ ẹ̀ gangan. ọ̀rọ̀ ẹ̀ gangan. Ikú owó. Bàbá dámì lọ́lá. ọ̀rọ̀ ẹ̀ gangan. Májàsọ́lá akọni Oòduà. ọ̀rọ̀ ẹ̀ gangan. ọ̀rọ̀ ẹ̀ gangan. Ikú owó. Bàbá dámì lọ́lá. ọ̀rọ̀ ẹ̀ gangan. Àfọ́kùgò tí ló ti kára. ọ̀rọ̀ ẹ̀ gangan. ọ̀rọ̀ ẹ̀ gangan. Ikú owó. Bàbá dámì lọ́lá. ọ̀rọ̀ ẹ̀ gangan. Aṣíwájú ogun mọ́kẹ́yìn ogun o. ọ̀rọ̀ ẹ̀ gangan. ọ̀rọ̀ ẹ̀ gangan. Ikú owó. Bàbá
ọlá báwọn rò máa máa jẹ̀bi. ọ̀rọ̀ ẹ̀gàn kan ọ̀rọ̀ ẹ̀gàn kan ìwú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kan. májà sọ́lá o tó bàbá nílé o. ọ̀rọ̀ ẹ̀gàn kan ọ̀rọ̀ ẹ̀gàn kan ìwú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kan. àdìsáńdé o tó bàbá lóde. ọ̀rọ̀ ẹ̀gàn kan ọ̀rọ̀ ẹ̀gàn kan ìwú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kan. àdìsá ògọ̀ àkísàpò yálé. ọ̀rọ̀ ẹ̀gàn kan